orí ò ní kún ká péjọ ń bẹ̀ ẹnu ká múná ló mọ. bẹ́ẹ̀ni. orí ò ní kún títí ká péjọ ń bẹ̀ níbi iná ló mọ. ẹ gbọ́ wọ́n ní irun ò ní kún mọ́yàn lórí títí kẹ́rù wá bàbá wípé sáà ní mọ péjọ lórí rẹ̀ báyìí níbi tí irun rẹ̀ kún dé. wọ́n ní pé ibi ká múná ń bẹ̀ lásán ló mọ. iná tán sọ yẹn ni iná orí tí àwọn olóyìnbó ń pè ní headlights. tán bá fẹ́ lórí òwe yìí wípé orí ò ní kún títí ká péjọ ń bẹ̀ ibi iná ló mọ, ẹ jẹ́ n fún yín ní àpèjúwe kan tí ó jẹ́ kó yé wa dáadáa. fún bí àpẹẹrẹ, tí ọmọ akẹ́kọ̀ọ́ kan bá ń gbáradì fún ìdánwò tí ò wá gbáradì dáadáa, tí ò kàwé rẹ̀ bó ṣe yẹ kó kà á, tí ò ṣe tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ẹni tó ń gbáradì fún ìdánwò, òpin àbájáde wípé kó kàwé kó gbáradì yẹn òun náà ni wípé yóò fail, yóò ní ìjákulẹ̀, èsì rẹ̀ ò ní dáa. wọn ò ní torí ẹ̀ kan lé kúrò láyé. òun ló ṣe déédéé pẹ̀lú ẹni tó yẹ wípé kò mójútó ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó yẹ kó ṣe ìmọ́tótó ara, kó gẹ irun rẹ̀ nígbà tí irun rẹ̀ ti kún, tí irun fi wá kún mọ́ lórí. òpin consequence wípé irun kún mọ́ lórí kò gẹ̀, kò mójútó, òun náà ni wípé a máa mú iná ń bẹ̀, a ní péjọ ń bẹ̀. bó ṣe jẹ́ wípé akẹ́kọ̀ọ́ tí ò gbáradì fún ìdánwò, òpin ẹ̀ náà ni kó fail. orí ò ní kún títí ká péjọ ń bẹ̀ ibi iná ló mọ. ẹ rí i pé Yorùbá dùn.